Carry and go forth. Carry and go forth. Look now, go for this one. Carry them. ALF Yorùbá TV. Àyànfẹ́ ká gbàdúrà wípé ó lóko kòdóko ó lọlé kò délé Èdùmàrè má fi ṣe ìpín ẹnì kọ̀ọ̀kan wa. Ẹ jẹ́ ń padà wá láti ṣe ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé lórí fọ́nrán tí mo fi wọlé bí ìṣe wa kó tó di àsìkò ọ̀hún ká tún wo kókó tí ń bẹ nínú ìròyìn ká tó máa pẹ̀kẹ́lu ẹ̀kúnrẹ́rẹ́ rẹ̀ báyìí. Ọwọ́ iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Plateau ti tẹ akóbọnjápa kan báyìí pẹ̀lú ìbọn ńláńlá mẹ́ta ọ̀tọ̀ọ̀tọ̀ tó bá lọ́wọ́ rẹ̀. Bẹ́ẹ̀ ni àwọn ológun ilẹ̀ yìí ti dóòlà ẹ̀mí àwọn mẹ́ta ìtànjígbé ní ìpínlẹ̀ Plateau lẹ́yìn ọ̀pọ̀lọpọ̀ ìgbìyànjú èyí tí wọ́n ṣe. Irú ìròyìn bẹ́ẹ̀ ni ti ìpínlẹ̀ Sokoto níbi tán ti dóòlà ẹ̀mí ènìyàn 6 padà wá sílé láyọ̀ àti àlàáfíà. A máa gbọ́ ìrírí arábìnrin táwọn agbébọn yìnbọn fún ní ìpínlẹ̀ Ògùn ṣáájú kí wọ́n tó rí wọn gbà kalẹ̀ lásìkò táwọn ẹ̀ṣọ́ aláàbò ilẹ̀ yìí tí wọ́n gbìyànjú láti dóòlà ẹ̀mí rẹ̀ pẹ̀lú àwọn 5 míì. Ó mà ṣe o, ọ̀gọ̀rọ̀ àwọn ènìyàn tán fẹ́ gba iṣẹ́ ológun ilẹ̀ yìí láti ìpínlẹ̀ Imo náà ní ìjàmbá ojú pópó ní ìpínlẹ̀ Kaduna, ọ̀pọ̀ wọn náà sì farapa yamayama báyìí. Ikú tún ti pa Fúlàní agbébọn kan ò ní ìpínlẹ̀ Plateau lásìkò tó ń gbìyànjú láti jí màálù àwọn Fúlàní tó kù gbé ní ìpínlẹ̀ ọ̀hún. Alukoro iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Delta tó ti ṣe àfihàn ọ̀daràn kan báyìí kí ni tó ṣe kí ni tó dànà náà ní tó ṣe bẹ́ẹ̀ tán bá lọ́wọ́ rẹ̀ ẹgbẹ́kúnrẹ́rẹ́ rẹ̀ láìpẹ́. Akúbójú ọjọ́ ṣe rí oníbi gbogbo tẹ́tí láǹfààní àti máa darapọ̀ mọ́ wa lórí ìkànnì wa ALF Yorùbá TV níbi tá ti àlárọ̀ tó ta tó ti dáńtọ́ fún ròyìn lájọ balẹ̀ bó ṣe lọ náà là ń bá dọ́gba gbogbo àti gbogbo àsìkò kókó oníròyìn rẹ ti gbọ́ látẹnu Àyànfẹ́ yìí ẹ̀kúnrẹ́rẹ́ rẹ̀ rí àmọ́ túṣu rẹ̀ désàlẹ̀ kòkò. Àyànfẹ́ mo ní ọwọ́ iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Plateau ti tẹ akóbọnjápa kan báyìí pẹ̀lú ìbọn ńláńlá mẹ́ta ọ̀tọ̀ọ̀tọ̀ tá bá lọ́wọ́ rẹ̀. Ikọ̀ ológun ilẹ̀ yìí lábẹ́ Operation Enduring Peace ni wọ́n ti ṣe bẹ́ẹ̀ fi páńpẹ́ òfin mú arákùnrin kan lásìkò tán ṣe pàtírò káàkiri agbègbè tá pè ní Maijanki ní èyí tí wọ́n ṣe ní àlẹ́ wípé àwọn méjì náà wà lórí ọ̀kadà tí wọ́n sì gbéra láti agbègbè tá pè ní Uba ní ìjọba ìbílẹ̀ Barikinladi ní nǹkan bí dédé aago 10 òwúrọ̀ èní tí ṣe ọjọ́ 27 inú oṣù kẹfà ọdún tá a wọ̀ yìí níṣẹ́ náà sọdún mọ̀ wípé ẹni tí ọlọ́kadà òun gbé sẹ́yìn ló kọ́kọ́ ṣe bẹ́ẹ̀ sá lọ tó jápa pẹ̀lú báàgì pamọ́wọ́ rẹ̀ èyí tí ó ṣe bẹ́ẹ̀ gbé sá lọ tìfetìfe nílẹ̀ tí ikọ̀ ológun lẹ̀ yìí tí wọ́n tètè pàkítímọ́lẹ̀ láti rí dájú wípé wọ́n lé wọn lálẹ́ dojú bolẹ̀ nílẹ̀ tí wọ́n ti padà fi páńpẹ́ òfin mú ọ̀kan lára ènìyàn náà tẹ́pẹ́ orúkọ rẹ̀ ní Alpha Nafwangi ẹni ọdún 21 tó jẹ́ olùgbé agbègbè tápẹ̀ ní Payam ní ìjọba ìbílẹ̀ Mangu tí ń ṣe ìpínlẹ̀ Plateau níṣẹ́ ni Alpha yìí ṣe àlàyé wípé arákùnrin tó jápa mọ́ wọn lọ́wọ́ yìí ó gbé ọ̀kadà tó ń gbé ní arákùnrin tó jápa mọ́ wọn lọ́wọ́ yìí ó jẹ́ ènìyàn tó ń gbé ní ọ̀kadà ètò sì jẹ́ pé òun ló ní ìbọn mẹ́tẹ̀ẹ̀ta tí wọ́n bá ní àkàtọ̀ òun yìí ṣùgbọ́n iléeṣẹ́ ológun ilẹ̀ yìí wọ́n náà wọ́n ti bẹ̀rẹ̀ wádìí fínífíní káàkiri gbogbo onúgbọ́ ọ̀hún láti rí dájú pé wọ́n fi páńpẹ́ òfin mú èyí tó jápa mọ́ wọn lọ́wọ́ náà ohun tó bá lọ́wọ́ wọn tó jẹ́ ìbọn mẹ́tẹ̀ẹ̀ta àti ọ̀dọ́kùnrin náà ti wà ní gbàgà ikọ̀ ológun ilẹ̀ yìí. Bẹ́ẹ̀ ni àwọn ológun ilẹ̀ yìí ti dóòlà ẹ̀mí àwọn 3 tán jí gbé ní ìpínlẹ̀ Plateau lẹ́yìn ọ̀pọ̀lọpọ̀ ìgbìyànjú èyí tí wọ́n ṣe. Ikọ̀ ológun ilẹ̀ yìí náà ní Operation Enduring Peace látún ṣe àṣeyọrí eléyìí pẹ̀lú bá ṣe dóòlà ẹ̀mí ènìyàn 3 kan èyí tí wọ́n ṣe ní àlẹ́ wípé wọ́n jí wọn gbé ní abúlé tán pè ní Rogagurum ìjọba ìbílẹ̀ Basa tí ń ṣe ìpínlẹ̀ Plateau. Ó wáyé ní ọjọ́ 25 oṣù kẹfà ọdún tá a wọ̀ yìí ní nǹkan bí dédé aago 7 alẹ́ níbi tá a ti sọ nímọ̀ wípé wọ́n jí àwọn ènìyàn náà gbé nígbà tí arákùnrin kan tẹ́pẹ́ orúkọ rẹ̀ ní Yusuf Usmanu tó gbìyànjú jápa kúrò lọ́wọ́ àwọn ajínigbé yìí ṣáájú kí àwọn ẹ̀ṣọ́ aláàbò ikọ̀ ọmọ ogun lẹ̀ yìí ká tó débi tí wọ́n kó wọn pamọ́ sí èyí tó jẹ́ kó rọrùn fún Yusuf Usman láti jàjàbọ́ kúrò lọ́wọ́ àwọn oníṣẹ́ láabi náà wọ́n padà rọ̀jò ìbálẹ̀ àwọn ènìyàn náà lórí nílẹ̀ tí wọ́n ní wọ́n fi agbègbè wọn
wọn sílẹ̀ wọ́n sì jápa júbà ehoro. Bákan náà ni wọ́n wá gbé arákùnrin Yusuf Usman yìí lọ sí ilé ìwòsàn tó pè ní Al-Heri látàrí bó ṣe ní ọgbẹ́ lára ètò sì ti ń gba ìtọ́jú. Bákan náà tún padà dọ́là ẹ̀mí ènìyàn méjì míì èyí tó jí gbé ní òpópónà Jọ́ọ̀sì sí Zaria ní ìjọba ìbílẹ̀ Bàṣá yìí ti ṣe ìpínlẹ̀ Plateau. Ní inú àlàyé tí wọ́n ṣe, arákùnrin tó porúkọ rẹ̀ ní Owen Henry àti Joshua Samuel Adeleke táwọn láti ìjọba ìbílẹ̀ Barikinladi òní wọ́n gbà kalẹ̀ tó mú kàwé ènìyàn tí wọ́n gba ẹ̀mí wọn sílẹ̀ kúrò lọ́wọ́ àwọn ajínigbé oníṣẹ́ láabi yìí tó fi di mẹ́ta ní ìpínlẹ̀ Plateau. Àyànfẹ́ irú ìròyìn bẹ́ẹ̀ ní ti ìpínlẹ̀ Sokoto níbi tó ti dọ́là ẹ̀mí ènìyàn 6 padà wá sílé láyọ̀ àti àlàáfíà. Ikọ̀ ológun ilẹ̀ yìí náà ni Operation Fasanyama làwọn náà ṣe àṣeyọrí eléyìí níjọba ìbílẹ̀ Sabobri ní ìlú tó pè ní Kure ní ìpínlẹ̀ Sokoto náà láti ṣe àṣeyọrí náà o pẹ̀lú bá ṣe ní àwọn oníṣẹ́ láabi ajínigbé náà wà ní orí ọ̀kadà tó jẹ́ àwọn agbésùmọ̀mí ọ̀hún tájẹ́ 3 náà wà lórí ọ̀kadà 3 ọ̀tọ̀ọ̀tọ̀ tó sì gbé ènìyàn tájígbé tájẹ́ 6 ọ̀hún tó kó wọn sórí ọ̀kadà. Níṣe ni wọ́n dojújà kọ ikọ̀ ológun ilẹ̀ yìí lásìkò tí wọ́n pàdé wọn ní ojú òpópónà ọ̀hún, ṣùgbọ́n tí wọ́n padà bá ẹsẹ̀ wọn sọ̀rọ̀ tó sì sá lọ mọ́ àwọn ológun ilẹ̀ yìí lọ́wọ́. Báyìí náà ṣe dọ́là ẹ̀mí ènìyàn 6 ibi tó ti dárúkọ Usman ẹni ọdún 24, bàbá Usman ẹni ọdún 64, Hassan ẹni tó pè ní ẹni ọdún 22 pẹ̀lú Sanusi ẹni ọdún 23, Abdullahi Yaya ẹni ọdún 28 tó fi mọ́ Sule nínú àwọn ènìyàn tí wọ́n dọ́là ẹ̀mí wọn báyìí tó sì náà ti darapọ̀ máwọn mọ̀lẹ́bí wọn. Kédùmarè kó túbọ̀ máa ń fáwọn ológun lẹ̀ yìí ṣe ní àṣeyọrí èyí tó lámìlaka lórí bí wọ́n ṣe ń ṣe bẹ́ẹ̀ dọ́là ẹ̀mí àwọn ènìyàn tó jí gbé yìí bí kò bá ṣe tipá àti ìkúkù táwọn ènìyàn fi mú àwọn oníṣẹ́ láabi agbésùmọ̀mí ni ọ̀rọ̀ bá tó ti burú jù báyìí lọ lórílẹ̀‐èdè Nàìjíríà. Àyànfẹ́ a máa gbọ́ ìrírí arábìnrin táwọn agbébọn yìnbọn fún ní ìpínlẹ̀ Ògùn ṣáájú káwọn agbófinró tó dóòlà ẹ̀mí wọn sílẹ̀ ní ìpínlẹ̀ ọ̀hún. Arábìnrin kan ló wà lára àwọn ènìyàn 5 tí kọ agbófinró ìpínlẹ̀ Ògùn láwọn ọlọ́pàá àti àwọn ẹ̀ṣọ́ aláàbò ìpínlẹ̀ Ògùn náà èyí tí wọ́n dóòlà wọn kalẹ̀ kúrò ní inú gbogbo burúkú táwọn oníṣẹ́ láabi ajínigbé ọ̀hún èyí tí wọ́n kó wọn lọ ní agbètàpè ní Ọ̀gbẹ̀rẹ̀ ní ìpínlẹ̀ Ògùn. Gẹ́gẹ́ bá ṣe ṣe náà lẹ̀ yé wípé arábìnrin náà ló wà nínú ọkọ̀ èyí tó sì ní àwọn oníṣẹ́ láabi ajínigbé náà wọ́n dá ọkọ̀ rẹ̀ dúró tó sì pa láṣẹ fún pé kó sọ̀kalẹ̀ ṣùgbọ́n tó náà ṣe bẹ́ẹ̀ sọ́ka akin tó sì náà wọn ò dá wọn lóhùn lójijì ládédé yìnbọn mọ́ kó tó di wípé wọ́n já àwọn ènìyàn rẹ̀ tó kù gbé. Ẹ jẹ́ ká ṣe bẹ́ẹ̀ gbọ́ ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé láti ọ̀dọ̀ ẹni tí ọ̀rọ̀ ṣẹ̀ sí lọ́wọ́ gangan. How the kidnappers stopped you? When we were going vehicle for the center of the road, what I saw, a young man parked in front of the Keke Marwa and China that I enter. He looked me face to face. He said, "Come out. I will speak to you." You know, say I no fact. I manage myself as I want to come out. If I am in a bullet, they Hurry it up. It up. today they will remove, allowed me to talk. So, since Wednesday, Thursday, the driver, the person that shot me, now leave me, drive this my daughter to the Sienna opposite me. Ẹ káàbọ̀ padà kílẹ̀dùmarè kó máa fi sọ àti abo rẹ̀ kó máa fi pa wá mọ́ o. Ó mà ṣe o ọ̀gọ̀rọ̀ àwọn ènìyàn tó fẹ́ gbaṣẹ́ ológun ilẹ̀ yìí ní ìpínlẹ̀ Plateau. Ó mà ṣe o ọ̀gọ̀rọ̀ àwọn ènìyàn tó fẹ́ gba iṣẹ́ ológun ilẹ̀ yìí tán wá láti ìpínlẹ̀ Imo ó ní wọ́n ti ní ìjàmbá ojú pópó báyìí ní ìpínlẹ̀ Kaduna tọ́pọ̀lọpọ̀ wọ́n sì fi ara pa yàmàyàmà. Ìṣẹ̀lẹ̀ láabi ọ̀hún ló wáyé lówùúrọ̀ èyí tí í ṣe ọjọ́ 27 inú oṣù kẹfà ọdún tá a wà yìí gẹ́gẹ́ bí wọ́n ṣe ṣe náà lẹ̀ wípé iléeṣẹ́ ológun ilẹ̀ yìí ló ti mú àwọn ènìyàn ọ̀hún láti ìpínlẹ̀ Imo tó sì ní wọ́n lọ sí olúléeṣẹ́ ológun ilẹ̀ yìí tó ń bẹ ní Zaria èyí ní ìpínlẹ̀ Kaduna lẹ́ni ṣùgbọ́n nínú iṣẹ́ tí Elédùmarè tí wọ́n ń ṣe ó ní ìjàmbá ojú pópó tó ṣẹlẹ̀ sáwọn ènìyàn náà pẹ̀lú bí ọkọ̀ wọn ṣe rún jégejége tọ́pọ̀lọpọ̀ nínú wọn tó sì fi ara pa lásìkò tá a fi ń kó ìròyìn jọ a kò rí ìròyìn kankan gbọ́ wípé ẹ̀mí ẹnikẹ́ni ọba ìṣẹ̀lẹ̀ náà lọ ṣùgbọ́n tá a mọ̀ tó sì dájú sáká ni wípé ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn ọ̀hún ni wọ́n fi ara gbọgbẹ́ púpọ̀ pẹ̀lú bá ṣe ṣe bẹ́ẹ̀ tí àwọn míì sí ẹ̀bá ọ̀nà nígbà tó sì ṣe bẹ́ẹ̀ ṣe ìtọ́jú àwọn míì ní inú ọkọ̀ ọ̀hún bí ìkànnì YouTube wa tó wá gbà wá láàyè
láti ṣe àfihàn bí nǹkan ṣe rí á ṣe àfihàn rẹ̀ bó ṣe tó àti bí ó ṣe yẹ ṣùgbọ́n tí kò bá gbà wá láàyè láti ṣe àfihàn bí nǹkan òun ṣe rí níṣẹ́ la máa pàdé ní orí ìkànnì WhatsApp fẹ̀yìntẹ́ bá nífẹ̀ẹ́ láti rí fọ́nrán náà. Àyànfẹ́ àmọ̀túndúpẹ́ adúpẹ́ pé òkun ikú ti pa Fúlàní agbébọn kan báyìí ò ní ìpínlẹ̀ Plateau lásìkò tán gbìyànjú láti jí màálù àwọn Fúlàní tán jẹ́ akẹgbẹ́ wọn gbé ní ìpínlẹ̀ ọ̀hún. Ikọ̀ ológun ilẹ̀ yìí Operation Enduring Peace làwọn náà ṣe àṣeyọrí eléyìí ní ọjọ́ 26 inú oṣù kẹfà ọdún tá a wà yìí. Wọ́n sọ dúnmọ̀ pé ní nǹkan bí dédé aago 7 òwúrọ̀ ní ojú òpópónà márosẹ̀ Gèrò ní ìjọba ìbílẹ̀ Gúúsù Jọ́ọ̀sì tí ń ṣe ìpínlẹ̀ Plateau. Ó ní àwọn ológun ilẹ̀ yìí náà ti pàdé àwọn oníṣẹ́ láabi Fúlàní agbébọn wọ̀nyí èyí tí wọ́n ti jí màálù ọ̀pọ̀lọpọ̀ gbé nínú tí wọ́n sì ní wọ́n ṣínà ìbọn bolẹ̀ pa àwọn ọmọ ogun ilẹ̀ yìí lójijì èyí tó mú kí àwọn ológun ilẹ̀ yìí tó kù ká padà wá darapọ̀ máwọn ológun ilẹ̀ yìí nígbà tí wọ́n ní ọwọ́ àwọn Fúlàní oníṣẹ́ lábẹ́ ọ̀hún ó fẹ́ dùn àwọn ọmọ ogun ilẹ̀ yìí lára dáadáa náà bá bẹ̀rẹ̀ fún bákọ̀ọ̀pù lóde lẹ́yìnbó ṣùgbọ́n nígbà tí wọ́n fi dé níṣẹ́ náà ti rọ̀jò ìbọn lórí àwọn ènìyàn ọ̀hún nígbà tí wọ́n sì sọ níwọ̀n wípé wọ́n ṣekú pa kan lára àwọn báńdíìtì ọ̀hún táwọn tó kù sí bẹ́ẹ̀sẹ̀ wọn sọ̀rọ̀ pẹ̀lú ọgbẹ́ ọta ìbọn lára wọn àwọn mọ̀lú tẹ́gbà kalẹ̀ ọ̀nà lèyí tẹ́ ń wò lójú mọ̀máwòrán yìí gẹ́gẹ́ bí ẹ ṣe wá mọ̀ pé bẹ́ẹ̀ bá fẹ́ rí òkú báńdíìtì tí wọ́n ṣekú pa ọ̀hún àláǹfààní láti ṣàfihàn rẹ̀ fún wa lórí ìkànnì yìí kì í ṣe tìgbéraga gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe mọ̀ bí kì í ṣe òfin àti ìlànà tá à ń tẹ̀lé lórí ìkànnì YouTube àmọ́ ẹ̀já pàdé lórí ìkànnì WhatsApp láti mọ fi ṣe ẹ̀rí má jẹ́ mi nìṣó. Alukoro iléeṣẹ́ ọlọ́pàá ní ìpínlẹ̀ Delta tó ti fojú ọ̀daràn mìíràn ó ti fi hàn dé báyìí ó kí ni tọ́daràn òun ṣe ta ní ọ̀daràn náà gan pàtó àlàyé rèé lẹ́kùnrẹ́rẹ́ báyìí. ẹni tó jẹ́ alukoro iléeṣẹ́ ọlọ́pàá ní ìpínlẹ̀ Delta Bright Edafe ni ó tún ṣe àfihàn fọ́nrán ọ̀daràn kan èyí tí wọ́n ṣe ní àlàyé pé ó lu àwọn akẹ́kọ̀ọ́ ní jìbìtì owó tabua ní látàrí wípé ó ń parọ́pọ̀ bá wọn san owó ilé ẹ̀kọ́ ṣùgbọ́n tó ń gbowó lọ́wọ́ àwọn ènìyàn náà tí kò sì sanwó ọ̀hún ọlọ́wọ́dé wọ́n fún wa ní fọ́nrán rẹ̀ èyí táwa náà gbọ́ tá sì wò tá fi sọ̀rọ̀ àjìjà wa tó ní wípé ọ̀rọ̀ ọlọ́rọ̀ báyìí wọn la fi ń ṣe àríkọ́gbọ́n ẹni ẹlẹ́ni ní fitẹ́ni ṣe àwòkọ́ṣe rere Elédùmarè kò ní jẹ́ ká jì sọ́fìn o àwọn oníṣẹ́ láabi oníjìbìtì ayélujára àti tójú korojú ọlọ́wọ́dé wọ́n fún wa ní fọ́nrán rẹ̀ nígbà tí n bá ṣẹnu mi ń dédé ìsibí ó ní ẹṣẹ́ o ọ̀dọ́bẹ̀ iṣẹ́ ìjẹba wa jẹ́ ìfẹ́ làbá ire àtayọ̀ láti fi máa pàdé ó dàbọ̀. I am SP Edafe Bright, and this is Delta State Police Command. Fraudsters and scammers always target people that are vulnerable. People who they see to be what they call, I think JJC, that's the word that they use, to ensure that they are able to easily scam them of their hard-earned money. This young man here happened to be a student of a university in Delta. I would not like to mention the name of that school, where he acted like he was a course rep for the entire student of that particular group, told them that he would help them to easily pay their school fees, acceptance, among other fees. Instead of doing that, he paid his own school fees, but has successfully scammed over 60 students of their school fees, collect as high as 250,000 to 300,000, and according to him, used the money to buy dogs and squander the rest. You say you use the money to do wetin? Buy dogs, sir. How many dogs did you buy with the money? I bought about 11 to 15. Then I sold them. Total of how many students have you collected their school fees that you didn't pay for them? It's 31, sir. Okay, in your record is 31. 31, not 60. Not 60. Yes, sir. All right. You say you bought 11 dogs. So the remaining money, what did you use it for? The remaining money in a bid to try to settle most of the ones that I've squandered. So I misused it. You misplaced the money. I didn't misplaced. I misused it, sir. All right. Can you just tell us briefly why, instead of paying their fees, you decided to divert the money for your own use? Okay. Thank you, sir. Huh? Let me start with my name. What will be your name? Jeremiah. My full name is Ejirita Jeremiah Ilele. How old are you? I'm 28, sir. 28? Yes, sir. So why did you do it? Don't tell me story. Okay. I didn't have the intention to fraud any student of their money. How it happened was, when I was trying to make payments for their fees, most of them, it went and it hanged. At a point in time,
I went to my bank and resolved the whole transaction. It fell back. When it fell back, then there was a list that they brought out, and then the broad list that they brought out. Oga, They said, this your story cannot work for me. okay, Yeah? sir. Okay, sir. The fact is that you collected people's school fees, you did not, Pay. you didn't pay. Yes, sir. So this one you are talking, I don't understand. Okay, sir. The people they are here. Oh, Yes, sir. I know they would not like me to show them on camera, but the students are just behind the camera. Yes, sir. And we are going to, I'm not talking to you. Okay. ALF Yoruba TV.